àbá bímọ tuntun sílé ayé wọn a máa wo òréré ayé bílé ayé ti ń lọ. bí ìgbà bá wá yí bírí ọmọ tuntun ò ní mọ̀ yàtọ̀ bí wọ́n bá ti fẹ́ sunkún òbí àfọmú sí wọn lẹ́nu wọn á sì pẹ̀tù sí wọn lọ́kàn láìjà. ọba ni Jésù ọmọ Olúwagbénga Àìná ọmọ tá a bí níjọ́sí òun ló ń ṣọjọ́ ìbí ó ti wá dẹni tó ń gbésẹ̀ lọ́kọ̀ọ̀kan. Olúwa ọba ó dámọ̀ sí fún gbogbo abiyamọ àgbọ̀n tí ò bí kí wọ́n tọwọ́ àlàbòsùn èmi abọ́lọ́mọ jó o èmi abọ́lọ́mọ sọ̀díwùkẹ́. Àbọ́sẹ̀dé màmá Olúwadémiládé ọmọ Oǹdó Ẹkímògún ọmọ onílà 18 ó fi 2 sójú ṣẹ̀yẹ 16 tó kù ekò ní ń gbé. ìwọ lọmọ arẹ́ ń jajá ògún ọmọ Àwórì tún ní rọ mo bá ọ yọ̀ nítorí ọjọ́ òní iṣu ọmọ ó jiná fún gbogbo wa jẹ. ọmọ ìkókó tó ń ṣọjọ́ ìbí wàá gbélé ayé ṣe ń re kádàrá t'Olúwa kọ látòkè kò ní yẹ̀ lọ́wọ́ ọmọ aráyé. èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà àwọn òbí tó bí ọ sáyé wọn á jèrè ọmọ. ọkọ àtìyàwó ẹ kú oríire Èdùmàrè ló so yín pọ̀ ọ̀tá ò lè yà yín rárá. àbímọlémọ ní teku ẹ̀dá èyí tí ẹ ti bí kò ní ṣọ́kú lágbára Olúwa. ilé làáwò ká tó wá sọmọ ẹni lórúkọ. bàbá wa Joshua Àìná bàbá Olúmídé bàbá Caleb bàbá Olúwagbémiga ẹ̀yin ò ní mọ̀ bànújẹ́ mọ́ ire lójú owó ń rí ojú àṣà kì í rí bí. ọlọ́jọ́ ìbí òní Démiládé Philip ọba ní Jésù wàá gbó wàá tọ́ ojú ire òun lẹ̀dá fi ń wowó àríkí àríyọ̀ òun ni tọmọ tuntun. bómi bá balẹ̀ á nípa ilé ayé tí o wá ìwọ ò ní mọ̀ nira. Olúwagbénga ìwọ ò wá ní ṣàṣetì àṣetì kì í bọ́jọ́ wàá rówó ṣayé wàá rí mọ̀ nílò gbà ojú kì í tinú alẹ́ ìwọ ò ní gbèrè ìtìjú lágbára Olúwa. ó yá kí n wá rebi àti bí ọlọ́mọ ìwọ lọmọ onígbẹ̀sàmàlé ọmọ abágúnjẹbọ má bàa rọrùn ọmọ bá ò rígún a ò gbọ́dọ̀ ṣẹbọ bá ò rákàlà a ò gbọ́dọ̀ ṣòro bá ò rí wọléwọ̀de a ò gbọ́dọ̀ ṣòro ilé bàbá ẹni. ìwọ lọmọ iwájú ọlọ́kọ̀ tí í sowó ẹ̀yìn ọlọ́kọ̀ tí í ṣèdìgbà àlẹ̀kẹ̀ ìwọ lọmọ ògèdègèdè ọlọ́kọ̀ àtọ̀ yẹbẹyẹbẹ lójú omi. ìwọ lọmọ káfọwọ́ wà káfàjẹ̀ wà káfọ gèdègèdè ọwọ́ wa kọ̀délé ìṣẹ́rí àṣe ìṣàmọ́dún lágbára Olúwa. a kì í ṣe é mọ̀ wọ́n wá lè béèrè wípé ta lẹni tó kọrin ewì sétí ẹ̀yin. èmi ni Délé lórúkọ tèmi ń jẹ́ Báńkọ́lé lórúkọ bàbá tó bí mi lọ́mọ. èmi l'Aare Akewi ilẹ̀ Ìgbẹ́sà gẹ́gẹ́ bí ọba bòmí.